àdéhùn tá a kàn kí ló dé ta yàyà kú yàrá yìí. àwọn èèyàn ọ̀rẹ́ àwọn lọ́wọ́ lọ ni àwọn olówó lọ ni náà ràn wá lọ́wọ́ àwọn ni wọ́n kó frustration bá wà fa. àbá fi ń gé yéèyàn èyí tó bá fẹ́ gé àmọ́ àwọn náà fọ́ kó frustration ẹ̀yà àfáàní. àbí ẹ sọ ọ̀rọ̀ ilé ìlú fẹ́ ṣàdúrà. ọ̀dà ẹlòdà bàbá wọn ọmọ ìlọrin mélòó ni wọ́n bẹ̀ lọ fún ìyálẹ̀ là ń bẹ̀ lọ fún wọ́n bá fẹ́ yíwó ni wọ́n wá àmìdì ìlọrin mélòó lẹ́rọ̀ tún wọ́n ní wọ́n lórí kùránì ìdájọ́ kẹ́lí sáwọ́lẹ̀ ọba yí wọ́n fẹ́rẹ́ àkàn máa ní ọdún ní mo ti ṣe kùránì mẹ́ta bá kó lọ́wọ́ rẹ̀ nígbà tó yí wọ́n bá pè mí àpamọ́ ìlú ìṣẹ̀lẹ̀ ti ṣùgbọ́n mọ̀lú lọ́wọ́ rẹ̀ àtúntẹ́sí ìyàwó kan ní ọ̀dọ̀ wá sàkàrọ̀ ọ̀ṣọ́ àwọn ẹ̀mí mọ́lẹ́ kàlá láti ṣe ẹ̀mẹ́jẹ́ mọ̀lú ó sì yá ó yí wọ́n fẹ́ tó padà yí padà ó padà gbé òun fún ẹ tí ọ̀rọ̀ mi lórí ìwé tó ń ra wọn lọ́wọ́ àdéhùn tá a kàn kí ló dé ta yàyà kú yàrá yìí àwọn oníkéwù gẹ̀rẹ́ ayé la padà ló ti fọ láti yóò tún di ẹ máa bẹ̀ pé sópé ẹ wá láwọn èèyàn sóògùn nígbà tẹ̀ pé sóògùn ẹni wọn lọ́wọ́. ẹnà ìta àwọn náà ẹ ní káfẹ́ rẹ ní lọ́wọ́. lèyàn kó lè rọ̀ bí ìfò ha. wàláhì ìrànlọ́wọ́ pẹ̀lú làákàyè mi lọ lọ tó a bá ní làákàyè bọ̀ wá lè ìrànlọ́wọ́ làákàyè wọ́n lọ. yasabi ha dahwal aqoyi alfani. làákàyè pẹ̀lú ìrànlọ́wọ́ nígbà sókè ni ẹni tó ń gbàjẹ́ ọ̀rẹ́ mi ìrànlọ́wọ́ ni kéwòn òfin gbàgbé lọ. nígbà tá a mú náà. lèyàn kó lè rọ̀ bí ìfò ha. lẹ́la wàlá kọ́ bẹ̀ tábàrà tó lọ́wọ́ láti. wàláhì ìrànlọ́wọ́ náà fi ṣèjọba ẹgbẹ́ nìkan sí ìjọba tí ọ̀wá yìí ìrànlọ́wọ́ gba kábínẹ̀tì rẹ̀ lọ́dún. wọ́n ní láì sọ. gómìnà ọ̀pẹ yà yìí local government ti bí yọ sọ fún government pé nǹkan ṣẹlẹ̀ bí àmọ́ yóò ní ká sùn ní o nǹkan báyìí ṣẹlẹ̀ tí gómìnà bá rí náà lọ́wọ́ pẹ̀lú local government kò ní rí ìjọba sí nílùú fi ń dàrú nísì torí pé wọ́n fáwọn local government yẹn ní pàwọ́ àmọ́ ojú wọn lọ́dẹ̀ ṣe kí ni local lù ẹlẹ́bi tí security wà ẹlọ́mọ́sárì ní kìtì wọn ò pín ìlú wọn pẹ̀lú state local government wọ́n ti pé kò sí kwara state ìlú wọn wọ́n lè mahafasa káàkiri mahafasa jisa mahafasa dùnìyàtì mahafasa sẹlẹ̀ríà mahafasa tìyútì mahafasa local government ìjọba tẹ sàwùjí tẹ́lẹ̀ sàwùjí ní security local government ló pé ìlú ẹ̀ ẹ̀jọ̀ mahafasa mẹ́kà mahafasa jẹ́gà mahafasa riyadh mahafasa damari mahafasa abuwa local government ni yóò dẹ̀ fi mahafasa pọ̀ tẹ́ sí tíkẹ́tì ká bá ti ṣẹlẹ̀ láì wọ́n pè é ní ẹ̀sọ́ inú bó ti ń bẹ ní bàbá ńlá gọ́fìnà ló rẹ̀ ládé tí wọ́n kọjá bàbá ńlá oréke gàmú igbó ló kù jáde dé police station wọ́n padà wọ ìyàmọ́ bẹ̀rù tààwọn èrè òsì náà tààwọn náà. lẹ́yìn kó lè rọ̀ bí ìfò àkàlà wà láàbọ̀ ọ̀mọ̀tà àbọ̀ ọ̀kùnrin ti. bí ọba sí ìrànlọ́wọ́ ilé ìjọba sí. wọn náà sọ aṣọ òfin wáyé ní aṣọ́lì. tí ọba sí ìrànlọ́wọ́ láti ṣèjọba gọ́ọ̀mì èkó fi máa gbé wọ́n láì gbọ́ àwọn gọ́fúnà òkú pírẹ́sidẹ́ǹtì lọ́wọ́ ní ìlú òfìdá ẹ̀wọ́n fún àwọn kan sọ̀rọ̀ sí ìyá ní àgbọ̀yà. láwùjọ ọ̀tẹ̀ àwúrò. bí ọba sí ìrànlọ́wọ́ láàrin ara wa lọ́wọ́. ẹ̀yin náà àbúrò ayé lọ. láàrin gbogbo ayé ọwọ́ náà mi lọ́wọ́ yọ̀ lọ́wọ́ ni wọ́n máa máa kẹ́wọ́n àfa lọ́wọ́. àfa wọn máa búrò rọ̀ nínú ọ̀la. adébálẹ̀ jọkọ̀ mi ló pe wá sí màbúkù tó wá sí ní gẹ́gẹ́ àbí bàjọ́ lọ ní tó wá wẹ̀yìn àwọn oníṣòwò tààrà ti dé èmi tó wá wẹ̀yìn onígbọ̀n náà èmi náà tó wá ní sọ́kà láti màbúkù tó wá gbọ́ bàtà fún mi ẹgbẹ́ mi mo sì fẹ́ gbú ẹkú ó ní bá ti pìrìsẹ́ǹtì rẹ làwọn tí wọ́n tí mo bẹ́ bá dẹ̀ yóò ṣe gbọ́ lòdó bá sú màbúkù ní kíláàsì ẹni oní kẹkẹ nígbà ọba wẹ̀ alihamudulilayi wọn ṣe la àṣẹ wọn mọ́tò dé ìlú èyí ní wọn lọ wá bọ̀ wọ́n wá fún ọlọ́mọ akéwù gan lọ́nà ògùn báyìí òkè ògùn lọ́nà ìbàràpá ọmọ àgọ́ àwọn ìdílé òun ló sì kó bàtà mi lọ́wọ́ lọ́ba ní kíláàsì sáà di rẹ̀ pọ̀ ìdẹ́wọ́lé ni ọba ti dákítà di rẹ̀ pọ̀ ọba mẹ́rin kọ́sà wẹ́pọ̀ wá fún wa wọ́n náà fẹ́ máa lè ṣe kò sójú mọ́ lọ́ba kọ́sẹ̀ kẹ̀kẹ́ lọ́ba kiri kẹ́ bẹ́ẹ̀ni láì fún ọba ìdè oṣù ká ti yọ wá lórí wa kó bàtà mi lọ́ba bẹ́ẹ̀ báyìí. lọ́la ẹ̀ta àbúrò ẹ̀yin náà àbúrò ayé wá làwọn ọmọ náà máa ṣe fi zamani awali. ìrànlọ́wọ́ tára jẹ́ ọmọ kẹwù lọ́la ẹ̀ta àbúrò. ibi mo ti sọ̀rọ̀ lọ́wọ́ ọmọ kẹwù kẹ́yà. ẹ̀yin náà àbúrò ayé wá. bí ọba sọ̀rọ̀ lọ́wọ́ Ìlọrin ẹ̀rọ ayé lọ́wọ́ wà láwọn Ìlọrin ní ẹ̀bùnà àyìn náà lọ́wọ́ ni ọmọ yà ní bàbá mi ṣe tíra ni ẹ̀yà àgbà wa àwọn òyìn báyìí tẹ̀fà rẹ̀ ti ń da sórí lẹ́nu aṣọ tẹ̀ ṣe fáwọn ọmọ yín tá a jọ jẹ́ gbẹ́ bàbá àyọ̀dá
kò sí yóò ṣe fún wa. Musalati. Yóò ṣe wọ̀ yóò ṣe gbà wá. A ti sọ dẹ̀rù lákàrà wa. Sọ́wọ́ àyẹ̀wò gbà mí ni orí ni mo ti ṣe kò ní láyé. Èmi kò kọ́ láyà. Lọ́la ọ̀tá awúlò. Bẹ̀yà awúlò ayé lọ. Ẹ̀ẹ́dẹ̀ yóò gba ìwòsàn táwọn ló di kéwù ẹ̀rọ àwọn èèyàn lọ́wọ́. Bọ́lá ìlú òní fẹ́ kọ́ máa ń wọlé ìwọ̀n ní láàyè. Ó ti ń ya púpọ̀ ni. Lọ́la ọ̀gbọ̀n mẹ́jọ. Tí sàyárì awọ́lì. Yóò bá ya kó dà mọ́ bẹ́ẹ̀. Lọ́la ọ̀tá awúlò. Bẹ̀yà awúlò ayé lọ. Wàláyé ìbá yẹn ti pa àwọn ọmọ ẹni dáhùn tí wọ́n ti di dókítà lónìí. Bọ́lá tí wọ́n wọ pòfẹ́sọ̀ lọ kẹ̀kẹ́ láàyè. Wọ́n rí ẹ̀ lọ́wọ́ yìí. Àwọn ẹ̀rọ wa lọ́wọ́ àwọn ìlú ìbẹ̀wò àwọn ìlera wọn lọ́wọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ láti pọ̀ tó sàn bí. Ẹ̀ ló kọ àwọn ìlú. Àwọn alákọ̀ọ́ sàwọn tí wọ́n lọ́wọ́. Àwọn ọ̀rọ̀ wa lọ́wọ́. Ẹ̀rú yóò ti máa sọ pé lábàá láti rẹ̀ lọ́wọ́. Orí 5% out of 100. Bọ̀sùn láyò káwọn adé ìdá àdè ìbẹ̀lẹ́tì. Lọ́dọ̀ àwọn mọ́tì yìí wọ́n fi ṣáàtì dájọ́. Àdìpísẹ́ǹtì yẹn ti lọ́ọ̀jù. Tá a bá rí 60 out of 100 láti Òmìnira láàmì ìkọrí ìfìdí jísmi yìí. ẹ̀rẹ̀ wọ ara taari. Bàrí ìfìdí jísmi yìí. Yàtà àwọn òyìn sí kàjọ ìṣe ààyèlì. ẹ̀rẹ̀ wọ nàìjíríì àlùkò náàlù àlùkò àgbẹ̀ ẹ̀wùrí àgbẹ̀ ẹ̀wù àgbẹ̀ ìrẹ̀lọ́wọ́ àwọn ìyókù rẹ̀ tó ń tọ́lá sára wọn yọ. Yóò sí kàjọ ìṣe ààyèlì. tí a gbọ́ síbẹ̀ yóò hàn fún wọn ni tọ́lá ti báyọ̀ kẹ́lí mọ̀ ọ́ fọwọ́ pa. Wàǹdó ìlànà olè dákìtì bí a ti nìyí. ẹ̀wù àgbẹ̀ ó ní bí wọ́n bá jà. aláwọ̀ àgbẹ̀ àwọn tápà kan wọ́n fẹ́ kí ìdí kùtà ìlú tápà ni àwọn èèyàn jíire wọ́n fẹ́ kí ìdí wọ́n á ẹ̀wọ̀n tìkì ẹ̀jọ̀ lọ méjì sísì torí nígbà tí ìdí pọ̀ fún àná ẹ̀ sọ fún wa wọ́n á wọ́n tó ọ̀pùsì náà bàbá àwọn bá gbé àbúrò rẹ̀ bàbá bàbá aláàbúrò kan ọ̀rọ̀ ìbí lọ́wọ́ ẹ̀ka nínú wọ́n ní wọ́n ti gbé ìgbà sí àbúrò oṣù lè padà máa wọ̀ láyé dàbí agbọ́n bá sí ibi wọ́n gbé lọ báyìí ọ̀wọ́n náà tún sí báyìí àwọn náà tún sí báyìí bọ́ọ̀lù ọ̀rọ̀ náà wà wọ́n lè kí yìí lẹ̀. Wàǹdó ìlànà olè dákìtì bí a ti nìyí. ẹ̀rẹ́ wọn náà wọlé àwúrẹ̀ bẹ́ẹ̀ ẹ̀rọ àwúrẹ̀ lọ sí. Bí a ti nìyí. bẹ́ẹ̀ àwúrẹ̀ lọ Anne lahu bi madayin wa manazili. وانظر إلى أعضاء جسمك لم تكن لولا التعاون في انقسام مبين. Yorùbá nàbì dáadáa. صلى الله عليه وسلم لولا البحار. إلى الأعداء. وانظر إلى نمل الدقيق بعظمه. وانظر إلى أعضاء جسمك لم تكن. ìsọfún ọbẹ̀ yẹn rárá yẹn lọ́wọ́ nìyẹn ní ìsọsí bọ́ọ̀ bá rẹ̀ ní ìrànlọ́wọ́ àlífà rẹ̀ dòwó àlífà bàbá wa ní bàbá wa ní sáwọn ẹ bá fún ètò òkú bẹ̀. وانظر إلى أعضاء جسمك لم تكن. léwu ara rẹ̀. لولا التعاون في انقسام مبين. bí ẹ bá ti gba ara wa wọn rẹ̀ àwọn lọ́wọ́ àkọ́kọ́ sọ́ni pápá yìí ìka àyíra ọ̀rọ̀ owó ìdánwò ni. tí nǹkan bá ṣe ìka yóò ní kò lè lọ́wọ́ ìgbé bí nǹkan bá ṣe àkàdé yóò sì wọlé láì yóò sì mọ̀ pé wọ́n rẹ̀ àwọn. لولا البحار تعاونت والشمس معا. orí odò odò táwọn والشمس معا. òǹtó ìgbé tó òun bá mú òun ní ọ̀fà òjò. ظهر السحاب وضيفه لم يغبر. àrùwọ̀là náà kò so. لولا الحروف تعاونت مع بعضها. èyí sọ pé ẹran ayé lọ́wọ́ ni wọ́n kéwù tá kéwù ìbára fi bá ló lè kú sí. nígbà tí bá rẹ sí lọ́wọ́ mímu wa mú lọ́wọ́ ọwọ́ di bísímì tí wọ́n bá rẹ lọ́wọ́ lọ́wọ́ tó bá dúró ní ẹ̀sẹ̀ bísímì láì dé. ما كان من قائل ولا من قائل. wọ́n lè fẹ́ káyọ̀ kẹ́kẹ́ sọ̀rọ̀ kó lè gbọ́ yé aláàfin rẹ lọ́wọ́ ló fi di kálímẹ̀. لولا wọ́n ní الخيوط. ọ̀rọ̀ ara wọn lọ́wọ́ ló fi di dúró lálẹ́ لولا الخيوط تعاونت فيها بكاء. ما كان من صوت علينا مسكين. bí ẹ bá ṣe pé aṣọ tá a wọ̀ yìí rẹ̀ ra wọn lọ́wọ́ sẹ́gbẹ́ bí òyú ẹni tó gbé aṣọ tẹ́ lọ ó fapá rẹ̀ bùbá lọ́wọ́ ẹ̀gbẹ́ mi yọ̀wá ní ìgbà kò sí àyè lọ́wọ́ àfíìsì rẹ̀ ó bá yẹ kí wọ́n ti rà á rò kò dé kí wọ́n lè ra wọn lọ́wọ́ ní òde yìí wọ̀. سر الحياة والتعاون لم تكن. sọ́dọ̀ àyà ti di jíjẹ́ kọ̀kọ̀ ìsẹ̀mí àti ìsẹ̀mí. والتعاون لم تكن. táwọn ní kó dé ìyẹn tó wọ̀ ẹ́ lọ́wọ́ ní. لولاه من روح بها متشاكل. kàtà rẹ̀ bọ̀ fẹ́ràn yẹn lọ́wọ́ bí wọ́n náà wọ́n lọ fi lé tọ́ kàtà rẹ̀ tó ní àfọmọ́ rẹ̀ tó múra kẹ́kẹ́kẹ́kẹ́. ìbáwọ̀ tó wọ̀ lọ́wọ́ ìgbọ́kọ̀ ẹni ní bí ẹ̀. ìlú wọn sáàlù wọn kí ló ń sùn wọlé sáàlù. فتعاونوا في كل خير تفلحون. ẹgbẹ́ ìlú yíṣù ìyá فتعاونوا. ẹ bá pè gbogbo àwọn ọ̀dà mi ẹbí فتعاونوا. àwọn tó ṣẹ́kù ní bàbá fún yín lórí bí wọ́n ti lè kó kéré lọ bàbá yìí. فتعاونوا.
adébí kiri pẹ̀lú àwọn ìmáàmù àti wọ̀lá iṣẹ́ òlàríkà. Adamahu ayatahuma. ìyá wa ní agbájì. Adamahu ayataha. alájà àsúnàlá. Kọ̀wákẹ́lá. alájà ọ̀tọ́ yìí. Akọ̀rọ̀mẹ́kẹ́lá. ẹ̀sìn máa ń pẹ̀lú èyí mà. ó ní àwọn bàbá mi ló dé àwọn bàbá ìyá mi ló dé àwọn bàbá ìyá mi ló dé. ẹnì kan fẹ́ máa wò wá wò kiri àwọn ẹ̀yà sàdúrà náà mo ní kí n sọ̀rọ̀ ní kí n sàdúrà. mo ní màmú tó mẹ́rẹ̀ mi ní ọ̀dẹ́ láti sàdúrà. màmú ní ìwọ́lẹ̀ ló ṣe dàpọ̀. mo ní bá a ti wà yí àwọn orí àpáta sàlẹ̀ ṣéèkù. mo ní tẹ̀lé bá yí wa tí ọ̀bá aráfà dáná wa lára yóò yí wọn. Sùsẹ̀lẹ̀tì. mo ní mélòó ní àfa àkọ́ ńláńlá ń bò ní nílùú ìdíláàdì ní tọ́wọ́ òkú lọ́mọkùnrin. àwọn náà tóbi àìsàn ọmọkùnrin lè lò jẹ́ kẹ́kọ̀ọ́ pọ̀ ń lọ. àfa àti àwọn àtòkè báyà kò sọ́kùnrin ní ọmọ tó ń wúlò. ìyàwó àgbà tó kọ́kọ́ dé àfa àwọn amúra fún bí ọkùnrin ni ìyàwó nígboro. tàbí àbòjọ fílẹ̀ ọkùnrin wọ́n sì kọ́ ọjà fẹ́kà fún tọ́wọ́ pẹ́ káwọn ṣùgbọ́n àbá tó dé kò sí àyè. ní bàbá kan bẹ lọ́nà ẹ̀bẹ̀ tí máa ń rásọ sí fílà báyìí. ó lè pé ṣùgbọ́n àbá làkọ́ bí àfa àdáni yọ́ máa fi bàbá yọ́ máa níyà tẹ̀gbẹ́ta kúrò làwọn ọmọ ní à. Sùsẹ̀lẹ̀tì. ó ní yàrá mi ti rò pé òun nìkan ni tó mọ̀ sọ fáfá ìdájọ́ ìlú nìkan náà ni. wọ́n nígbà táwọn ikú wa ni wọ́n láfa wa ní sọ nílé o ti kó níwọ̀n nìkan náà láti orí ti pọ̀. wọ́n lọ́nà wá ju àwọn bàbá àwọn náà tí wọ́n bí àwa náà kalẹ̀ lọ́kùnrin ta kù. Fata àwọn wọ́n kó àwọn náà kó ku àwa náà láwọn onímọ̀ ọmọ wáyé. Fata àwọn wọ́n sí wa ní àwọn là ń gbé kọ́ bàbá yìí ya. Fata àwọn ó sì wọ́n yìí ti lè wáyé ọkọ̀ yín tó lè wáyé wa ó ní ìbàdà lórí bàbá rẹ̀. wọ́n sọ fún un. Fata àwọn fi kulli khairin tuflihun. gbogbo tẹ́ bá ṣe lórí tí sábìdì lórí fẹsẹ̀ lórí ẹ ti dàgbà. ìyàwó mi lè jáde mọ́. àgbà ti dé wọ́n mẹ́nu ángẹ́rù wùrù náà. Àwọn òfin kọ́lì kí á kà láyà ìlú. ẹlòmíì lè jù lọ fún ìmọ̀ ẹ̀dá pé ó ní mọ̀ràn tí mo ká lóko lára mọ̀. bẹ́ẹ̀ sì lè fóbìnrin ní ọkùnrin obìnrin ló tètè gbé torí gbogbo tí ń gbóbìnrin ọlọ́run ṣe gbóbìnrin. ìgbóbìnrin láti ìmọ̀lẹ̀. Sùsẹ̀lẹ̀tì. èyí ò lọ gbọ́ wọn. olè lọ́wọ́ dọ́kítọ̀ ni. bí ẹ̀lẹ́ fà ní ọmọ ẹgbẹ́ mọ́lẹ̀ báyìí. Fata àwọn fi kulli khairin wà nílé. sẹ́yìn lè gbóyè náà. dáko wa ló kàn wú. njọ́ tẹ̀ ń sábì àmọ́ ọ̀sùn ìlú lọ́wọ́ tọ́ba yíwọ́ dọ́kítọ̀ wo ni wọ́n ké sí njọ́ tẹ̀ ń sábì àmọ́. Sùsẹ̀lẹ̀tì. àti ìyá wa ó mọ̀ ká yìí njọ́ tí wọ́n ń bí wa èmi náà ti yọ ọkọ ẹ̀sìn náà nígbà tí mo ti ń jọ fẹ́ ń bí wa. Fata àwọn fi kulli khairin tuflihun. njọ́ tí wọ́n bí wa dọ́kítọ̀ bẹ́ẹ̀ ló wọ́n ké sí wọ́n ní sì ìgbésí ayé wọn. ẹ̀rọ ni wọ́n gbó wọ́n ṣe ní gbọ́ kìí ṣe wà á wúlò gbó wọn ìtọ́jáde lára àwọn ẹgbẹ́ wọn ìbọn yóò ṣe kó sùn. ìtumọ̀ fèsì ni ọ̀wá ló gbó ẹ̀yin náà kẹ́ sàṣì gbó ló gbó. dọ́kítà àwọn ẹ̀mọ́tẹ́ wọn lù bí ẹ bá ti kọ́ sàkàdá ibi tó gbé dé wọn wọ́n kò ní bá lọ́wọ́ gbé dé bẹ́ẹ̀ yóò tó lọ. àkàdá ni ẹ̀mọ́tẹ́ ń tẹ́ bi lé. dọ́kítà àwọn ẹ̀ ti wí ẹ̀ ti dàgbà ẹ̀ ti palẹ̀ mọ́. Sùsẹ̀lẹ̀tì. ẹ̀mí ò ní wọ́n palẹ̀ mọ́ sẹ́ńtà ìlú ẹ̀ tó lóru rẹ̀ impossible àti bàbá yóò da. Fata àwọn ọmọ kò ní gba sọ lọ́wọ́ yín mọ́. Sùsẹ̀lẹ̀tì. ìyá mi ò kẹ́rì kò ní fojú sunkún ọmọ kẹ́kẹ́ mọ́. wọ́n kò ní fojú sunkún ọmọ ọmọ. Fata àwọn ẹ̀sọ́ náà ló kù àwọn tó kù lé lọ́kùnrin yẹn bá wọn. dàáwà ló yẹ lọ́rọ́ láyé wọn. fi kulli khairin tuflihun. etí jíjí ti fi jáde jíjí sùn lọ. Iyyakum raqidin mutakasilin. nígbà táwọn yìí nílá nígbà yìí sùn yìí sí. wọ́n mẹ́ sí ni ìbọn náà ń dàrú àwọn ọmọ kí ló tó ṣe. Wal tahadharu. nígbà tí wọ́n nílá yẹ ẹ̀wò sọ́ọ̀ṣọ̀ rẹ̀. Wal tahadharu. abẹ́ àdìgbò ti rí ni. Min kulli shakasin wa nafirin. níta fẹ́ ṣe pé àwọn ọmọ yìí síbẹ̀ wọn àwọn náà ní owó ní wọn ní. Fata àwọn tí wọ́n kọ́ fún yín àmọ́ yẹn tí wọ́n fi rà tó ọmọ wọn wálé fún wọn ní. sẹ́yìn ìgbọ́ wálé ni. Fata àwọn bẹ́ẹ̀ ti rẹ̀ ayé lọ́wọ́ tẹ fi ṣe báyìí ẹ̀kẹ́ àwọn yòókù bẹ́ẹ̀ bá mọ̀ ọ́ wọ́n ṣẹlẹ̀ yàbẹ̀yà. iyyakum raqidin mutakasilin. mọ́jọ́ dàrú. Wal tahadharu. ẹ má bẹ̀rù ẹnìkan sọ nígbà tí. Wal tahadharu min kulli shakasin nafirin. bọ̀tà àwọn àlọ́. Min kulli khairin tuflihun. bẹ́ẹ̀ bá ti rẹ̀ àwọn yín lọ́wọ́ níbi Tuflihun. gbogbo yín lẹ́yìn. kèé sàdúà tẹ́ bá ti rẹ̀ lọ́wọ́ ti ká dúró dà tẹ́ bá ti rẹ̀ lọ́wọ́ ẹ̀yin náà ká dúró dùn bá lọ́wọ́ dà. alhamdulilayi o dun bẹ́ẹ̀ ẹ má ṣẹlẹ̀ yà wẹ̀ yà. Iyyakum raqidin mutakasilin. ìyá kú. Min raqidin mutakasilin. ẹ má jẹ́ ní kọ́kàn fọ́ ọ̀rọ̀ yìí lásán kọ́kàn máa wòye rẹ̀ wọ́n mọ̀ wò rẹ̀. Wal tahadharu min kulli shakasin nafirin. ẹ sọ̀rọ̀ afẹ́ni tó bá fẹ́ dà o èyí tí máa ń pè yí pé ìwọ́n ti gbà
èyí tí máa ń pìtẹ́ fún ti ìgbé wọ̀ pé bàbá yín náà gbé bẹ̀rẹ̀ bàbá alágbájá ni wọ́n ń ké wọ́n pariwo wọ́n kàn bí pé ṣé bàbá alágbájá tí wọ́n ń pariwo òwe sí bàbá àti ẹ má jẹ́ kí ẹ sọ́ra fáwọn tí wọ́n dàrú òwe yìí. nǹkan ìṣàkóso ìnáfi. ẹ má jẹ́ kí wọ́n pìtẹ́ fún fún yín. àwùjọ àwọn èèyàn mustapha ilé mọ̀tàjà ilé. ẹ má jẹ́ kí wọ́n gé yín yálẹ̀ yẹlẹ̀. ànàkúnwọ́ wá. bàbá kan ní ọ̀nà ọ̀bẹ̀ wọn. sọsẹlẹtì. bẹ́ẹ̀ ni kaba tí wàá dóná ọlọ́mọsàkẹ́ yà rẹ̀ làwọn àgbà. ó bí ọ̀dọ́ ló kó sí kànga. máa sọ tán. bọ́lá ìgbà táwọn sáré yọ ọ̀rẹ́ yìí tí wọ́n ń dààmú rẹ̀ wò kábẹ̀ bá. sọsẹlẹtì. onítàbù. ọ̀rọ̀ bọ́lá bá tún dé ìtàwọn ẹ̀rọ ìlú náà. àsọwọ́ ti lọ́rọ̀ ọ̀rọ̀ alkọ. alukọ̀ lórí. alkọ ọ̀rọ̀ Ọlọ́run. gbogbo tó ti lè tajà àpò àpò rẹ̀. fata àwọn ènìyàn fi kun yé káyé tó fún lè fún o. ilé àgbèlè ọ̀dẹ́ ìwòkàyà sílẹ̀. wọ́n ti àwùjọ nǹkan ìṣàkóso ìnáfi. àwùjọ àwọn èèyàn mustapha ilé mọ̀tàjà ilé. ọ̀rọ̀ yóò wá ní kò fara balẹ̀. táwọn ọ̀bá wá lóde ní fún ọmọ bẹ́ẹ̀ kàlá bèrè sí tó yí àkàlà bẹ̀rẹ̀. àwọn afurasí wọn. fata àwọn ènìyàn fi kun yé káyé tó fún lè fún o. ẹ dàpọ̀ ẹja ara wọn lọ́wọ́ sábà ní kí láti fòlí wá sí ìlú sábùdé ẹni mo ní gbogbo ìyàwó ẹkíyàwó. ilé àgbèlè ọ̀dẹ́ ìwòkàyà sílẹ̀. wọ́n ti àdàrú nǹkan ìṣàkóso ìnáfi. àwùjọ àwọn èèyàn mustapha ilé mọ̀tàjà ilé. asàdúrà ní sí aṣáájú àníṣe. asàdúrà àwọn ẹsàdúrà alukọ akínwọlá ṣé o kájà. àwọn ọmọ mi ní kí wọn àwọn bàbá sọ̀rọ̀ kí wọn. ọkọ ọgbẹ́ àkàrà bì. màmá wa yìí ìgbọ́ bàbá wa níyàwó lákàrà bì ọgbẹ́ yìí náà. èmi bá wà sọ́dọ̀. sẹ́wọ̀n lọ́kàn lọ́kọ̀ ìṣèjọba ìyá máa wọlé. tálẹ́ fún lọ́kàn kò sí o ọba àgbàlagbà sí obìnrin tó bá nílò epo yìí fẹ́ o. àdébí ó ní ìmọ̀ẹ́dì ha ó náà wá lọ àdìsí òṣìṣẹ́ sábù òṣìṣẹ́ ìdíní oṣù ìmọ̀ẹ́dì ha tẹ́lá tó nílò epo. àyàfẹ́lá. ọjà àwọn ẹ̀rọ ẹ̀dàgbàjà tó wọ́n. bàbá wa jíjí jésù ìyọ́nà ọlọ́wọ́ kò fara wọn bá wọn sí. àtàwọn àti gbogbo àwọn ọmọ ìyá wọn àtàwọn ẹbí wọn àti bàbá àgbà ṣé wà wípé wákìlì ìdáwó ṣàkóso ìdáhùn síkó. bàbá àgbà ni lápá pè bẹ́ẹ̀ wọ́n lè dáhùn síkó níbẹ̀ ẹ̀ bá lọ́dọ̀ wa lélẹ̀ wa tẹ́ ẹ̀ bá sọ Abubakar tó bí àwọn bàbá àgbà ní ìdásíkó ni wọ́n bá pè wọ́n bàbá àgbà ni ọlọ́pàá àti ìkẹ́ gbogbo wọn sí inú kẹ́lẹ́ wọn wà àti bàbá àgbà lọ́wọ́ tó bí àwọn ẹ̀bẹ̀jì wọ́n ní wọn lọ́mọ lọ́mọ síríkì wọ́n máa lọ gbìlọ́ wọ́n máa lọ mọ́gírí àwọn olú ọlọ́run ọlọ́pàá àti gbogbo wọn sí.